Àjọkẹ́ Adé o, Àjọkẹ́ Adé mo pé ọ gbéralẹ̀ òdìdé, ìwàlẹ́wà èdè mo pé ọ gbéralẹ̀ òdìdé. Ẹni ọdún bá ti bá láyé ó di dandan kó mọdún rẹ̀ lọ́dún. Bóyin ṣe mo jẹ nínú àǹfààrà o. Ebe mi olórí Àṣàbí Akéwì ní pérí ìrẹ́ nígbè èjègbè ẹjọ nígbè ẹ̀rìndínlógún. Mo pé ọ dìde kọ́ ọmọ rìn kọ́ ọmọ yan fanda. Àṣàmọ́dún ṣẹ̀mí lágbára Elédùmarè ọba. Àjọkẹ́ o, ìwọ òkúkú nírẹ̀lẹ̀ ọtí ìmọ̀gani lágbára Ọlọ́run ọba. Orógbó ló ní ọgbó, obì ló ní ọbì kúdànù ló ní ọbì kúdànù, ìwọ ò ní kú nírè ewèrè ewé. Àìsàn tó kúkú yáwọ̀ wá nípa ọláṣẹ́ Olódùmarè ọba. Mo pé ọmọ gbọ́ dídùn ohùn ẹnu mi kàkà bẹ́tí ṣe yẹn ká. Wọ́n wá délé owó olódò ọba ọmọ Àtẹnigbọ́lá, ṣé bí nínú àwọn bàbá tirẹ̀ gangan ni. Ìwọ olódò ọba ọmọ Àtẹnigbọ́lá, ọmọ Àtẹnigbọ́lẹ̀, ọmọ Olúgbọ̀n àgbẹ̀ ọmọọba yamuyamu. Bàtà òní kọ́kọ́rọ́ gángan oníṣàwòrán ẹ̀kẹrẹ òṣèfọ̀ ọ̀pálù. Yébó ti mọ̀ kọ́ mẹ́rin méjèlá kí bàbá tó bí ọ̀rọ̀ mọ̀ gangan. Ó ṣàtìmọ̀ pé mi èrè ò ṣe é mú palẹ̀ o. Bẹ́ẹ̀ ni ìtọ́ irun ò ṣe é mú ṣe bẹ̀ ṣe bí ní lẹ́wọ̀n bàbá ti rẹ̀ gangan ni ọmọ erin fọ́ ọlámí, ọmọ erin fọ́ ọládé, ọmọ erin fẹ́ di àkàṣe bí níṣe lẹ́wọ̀n bàbá ti rẹ̀ gangan. Mo pé ọmọ gbọ́dọ̀ ohùn ẹnu mi kàkà Àṣàmọ́dún ṣẹ̀mí lẹ́ẹ̀kọ́ sí i.